ṣàfihàn ọkọrin ni. A'udhu billahi minash shaitonir rajim. Bismillahir rahmanir rahim. Ìbà fọ́lọ́hun ọba àjọkẹ́ ayé, ọba àsákẹ́ ọ̀run, ọba alára gbayidá, ara rẹ̀ ni ó fi mí dá, má fi mí dára tí ó dá. Arán ni ọba tó rán Ìdòwú wá sáyé, tó fi gbáyé, tó fi ráyé gbé. Aláyọ̀ ní dẹni lójú Elédùmarè tí ó gbọ́dọ̀ fọ́. Ẹni bá ní òkú lómíyà kú, ọ̀gá tó bá ro kúrò yẹn àforí ara rẹ̀ gbé. Torí ìlara wọn wọ́n ń bínú ọlá ẹni Ọlọ́run dá lọ́lá. Torí ìlara wọn wọ́n ń bínú ògo ẹni Ọlọ́run sọ lógo. Ògo rẹ̀ wá dògo tó tẹ̀ kárí ayé. Ògo rẹ̀ wá dògo ṣùgbọ́n tó ń tu gbogbo ọmọ ara.